Up Nasana Progress. Top Elo Eno me do pe mo wa nbile ni mo ki awon baba wa le aji najimu yasin Olorun ni je ko baje lori ami o ti baje lori awon kan ngba to pe awon ton jonse joba ngba yen ne oda awon eyan buruku na jonse en to ba de nbe eyan buruku se joba won jo mo ja mu papo ni awari pe ijoba ti won ngba yen Olorun ba ko won le o wa fun eyin eyin wa nse dada awon to wa wa ni state kokan na nse dada ari pe gbogbo ngba kan ni Oyo state nbi ati o tin sele nbi o sele ri ibon la mo yin nbi bi os lari se yin bon worodu la na mo ko bon pade ajo mara wa ni Oyo state nbi sugbon ngba to dijoba fele gbogbo wa nwo jeans a nse bo se wa a nse dada ngoro aluko nsile Olorun ni jo baje lori ami ngba teyin ti da fele gbodo da lo ja wa nbile ni inu wa dun gan ohun ton se nbi awo ti lo lo ti bi to bi beye sugbon emi ati deputy mi tori awa na neguru an gba kuru keke pe 2019 yen ajopo awa ni o jade fun gomina ajade kese pe ajade so fun di eyi awa ni o fi 500,000 naira kun kan tin sele nbi Allah sin gbogbo eni ti o ba ba mu omodu ja e ba mi yombo ni se nla se be se fe wa nabi muhammadu mo re anabi muhammadu baba temi ni mo mi fun adi o ba le ile wa tanda mi Anabi Muhammadu Muami Fuadi Ubale ila watandami Wida duloki mame lakashimi Mufa ami Adabi adi Ashikina abidikili Uwa idaka Ifikombili muhibi mutayami Muhammadu Mamudu Muhammadu Amadu Muhammadu Mukutaru Abibule Mukadami Muhammadu Ta Akibu Wawa Mustafa Bashiru Naziru Daigamu Ayu Daigami Anabi Muhammadu Sallallahu Alaihi Wasallam Muhammadu Mukutaru Sallallahu Alaihi Wasallam Abibi Mukadami Anabi Muhammadu Rasulullahi Muhammadu Miftah ulfutuwati Sayyidi Sallallahu alayhi wa sallam Muhammadu Yawmil Basi wa Kogizalu Anabi Muhammadu Sallallahu alayhi wa sallam Oya Baba Jani Ujisha Olorun Baba Jani Ujisha Olorun Ti oko se ohun Olorun to ran Oba to ran Musa Se bo Olorun Oba to ran Isa Shebolo, oba to Muhammadu Shebolo, e baba mi gboshuba folohun to han. Ajani oji sholohun. Baba ajani oji. Oji sholohun ti o ko se to lo abira. Oba to ran Isa Shebolo, oba to ran Muhammadu Shebolo. Baba mi gbojo wa fola tora ajani oji sha Allahun ala la ila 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 la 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 ila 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 la ala la ila e je ka gbo Olorun to bi ila e ka wa e gbo Olorun to bi ila la ala la ila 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 la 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 ila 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 la ala la ila la Alore Bolohun Ala fe wa le aye Ala Tabade le aye Ala Afe lowo lowo Ala Afe bi mo le mo Ala Ade tu fe le o leyin Ala Olohun fun wa le si Ala Tabade le aye Asikiri ni ke gba mu Ala Asikiri ni ke ma se Ala Awa wa de le aye Ala Awa o lona meji Ala Toko jazi
kiri e de la ila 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 la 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 ila la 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 open your mouth la e shout ala ala mu moya robi ala ala mu madi ala idisadati ala Salam alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Okay, ayin baba. Olorun a jare yin pe o. Amen. Baba. Olorun a jare yin pe. Amen. Emi wa to se odun yin, Olorun a je ko se emi. Amen. Hajala Suleiman mo gbe ifo ba ododo. Latara ise to se le itale fojuri. Ate ito je ifisibu ti o si gaga e faye iran to ba ti joju lo afika fenu loku kosi bi ta mo ara mi ta onira mi obala ojogbon ibunu abani olodo ko nbe ni somo kikida ino olodo na anjonu lo ba se dambe ina eni pile se won yato si tomo adamo Suli ala o ma diva mo se ba folohun loke eba mi yo mo anobi eba yo mo anobi sallallahu alaihi wasallam la ilaha illallah muhammadur rasulullah la ilaha illallah muhammadur rasulullah mo ti mo pe lala lo bi gbogbo un ti mo fe ni re won ri ki ma mo si ke mi ma mo ya mi kain ma mo si ke ma mo ya mi e ku ese o ki gbogbo wa ma ma ri ya mi aye wa aye o ma dun bi oyin ni kaye wa ma koro bi wo assalamu alaikum wa rahmatullah olorun ni bo si nkankan ti nbe laye ko si nkankan to wa ni aye eh yo pada tana ni ile tanje ni njokan ojejokan ijokan ojejokan ti won pariwo re lori radio pe ah lagbaja ma lo inna lillahi wa inna ilaihi rajiun lo ti won ba ti so be lori radio pe lagbaja lo inna lillahi wa inna ilaihi rajiun o pada lo si bi o ti wa nu allah wa malaayatu dunya illa mata'ul illa mata'ul ghurur olo ni ko ti nkan laye o ko ti nkan laye lasan ni asan wa malaayatu dunya ti loro aye o illa mata'ul ghurur da ko ndo to ba ku na ti gbogbo awon eyan nsunkun enikan ma nsunkun awon enikan ma rerin awon kan o si ma soro pe a wi fun enu eka turabun min turabin turabun min turabi la turabi ba ni komandi oro to nso n ba turabun ba n komandi oro ti nso turabun pe fun turabun min turabi ila turabi turabun ipe ni o turabun ipe lasan ni o turabun olowo lowo ipe ni o turabun olowo lowo ipe ni o turabun olowo ipe ni o turabun olowo ipe ni o turabun olowo ipe ni o turabun ipe lasan ni o turabun turabi ila turabi wa ma fakhahu turabi ala turabi wa ma fakhahu turabi ala turabi amin dupe turabo turabo turabo
Allah. Lo ji o je pe ngba won dite lowo
malun debe iwo wa nje muhammad taufik allah akbar konge ri olohun ni konge o pada wa se konge ri olohun ni oyo state allah be wo olohun ma wahala re o amen olohun ma fitina re o amen olohun ma fitina re o amen ori ba won afa kan ba kojo ti ba pa won ma gbe ota re se pe o pe won da ke po fun eni se se o fun eni se e po awon eyan ma ji on lese o lo ti e to to ku nbe fele olohun ma ma je wo lule bi ogiri o ma ma je wo lule bi ogiri ma sha allah oba ti o je ki ka ba owo olohun ti o je ki ka ba owo ma ma je wo lule bi ogiri atoro niwaju olohun eyi to nse to nfun mi ni iwuri awon eyan ba soro re ni pe ah ah fele ah won ni a ma tore pu alaanu ni won lo lawo pupo alaanu ni wallahi alaanu ni wallahi awa be lohun olohun o ma saanu wona amina amina mo ti so fun omo lawon eyan kan lohun wa nfun mi ni 2 million